ọlọ́mọ kan kú ọlọ́mọ mẹ́fà yè. Gbogbo ayé ló mọ Rábí eléwé ń pópó olówé, gbogbo ayé ló sì lọ rí mọ Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ. Bá ò bá fẹ́ sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wà, bá a bá fẹ́ fepo bọyọ̀ àbí a kò fẹ́ fi gbá kan bọ̀ kan ná, láwọn máa pé Rábí eléwé ń pópó olówé kò làkòṣagbe ní í ṣe. Àmọ́ tá a bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀, tálíkà ọlọ́run ni, aláìní òun òtòṣì paraku ni Rábí eléwé ń ṣe ń pópó olówé. Àmọ́ gbogbo nǹkan ni ò ní ní tòótọ́. Bẹ́lẹ́dùmarè bá pani lórí, yóò sì máa lọ rèé fi rùn gbọ̀rọ́pò. A kì í kọmọ fọlọ́mọ ní tòótọ́ o. Àmọ́ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́ba adániwáyé fi jíǹkí Rábí eléwé ń pópó olówé. Ẹ̀rí Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ. Rábí aláṣọ kan, ọjà Mọ́láṣọ kan ni. Bá a bá fẹ́ fọ̀rọ̀ ṣàwẹ́wà, tá a kò fẹ́ fọ̀rọ̀ pa míì dín, lẹ́ẹ̀pẹ́ Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ ó ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápò sì lè dáṣà mo kíọkíọ. Bá ò bá fẹ́ sọ̀rọ̀ síbi ọ̀rọ̀ wà, láòpẹ́ Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ ó rí nǹkan jájẹ yàtọ̀ sí búrẹ́dì àbí pákò. Àmọ́ bá a bá fẹ́ sojú abẹ níkò, ọlọ́lá, ọlọ́rọ̀, gbajúmọ̀, bọ̀rọ̀kìnní òun ni Rábí aláṣọ ń ṣe lọ́jà Mọ́láṣọ. Ṣe la ní ìtako ní níwọ̀ ẹṣin. Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ ó kọ́lé, ó káàṣẹ̀, ó ní dúkìá òun ọrọ̀ tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀. Àmọ́ à ń bẹ lọ́run, à ń wojú Olódùmarè ní í ṣe. Ọba adániwáyé jẹ́ ń bọ́kùnrin àbíró, Èdùmàrè jẹ́ ń bá wọn bóbìnrin àbíyè, jẹ́ ń bá wọn bí sun kí n sí lọ rèé bá wọn bí wàlẹ̀. Òun ni Rábí aláṣọ ń fojoojúmọ́ bọba mi adẹ́dàá. Rábí eléwé ń bẹ ń pópó olówé tí ò ní gá tí ò ní go. Tọ́ba mi Èdùmàrè ṣe bẹ́ẹ̀ tó fọmọ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ jíǹkí rẹ̀. Kò ní ohun tí ó fúnra rẹ̀ jẹ, dépòdépò ohun tí ò fáwọn ọmọ yìí lọ́pọ̀ ọgbà. Àmọ́ ọlọ́gbọ́n àtinúdá kan tí mo ń dá o. Ọgbọ́n ọ̀hún sì ni pé bó bá jà rábúrábú, bó bá febi panú, bó bá ti róúnjẹ àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fẹ́ rẹ̀ yìí pèsè, á jẹ́ pé aláṣírí ti bò ó, abùṣébùṣe nu. Òun ò bá má wàá rí jẹ. Àmọ́ ṣé tẹ́bi bá pọ̀ lápọ̀jù, béèyàn bá ṣòwò ọmọ délẹ̀ ibì kan tí ò tọ́jú ara rẹ̀, ó ṣeé ṣe kọ́rọ̀ òun ó padà wàá yíwọ́. Ọgbọ́n yìí òun ni Rábí eléwé ń pópó olówé ló ti lọ rèé gbọ́n. Bó bá ti gbóúnjẹ fáwọn ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà, yóò wá gbìyànjú, yóò mókèlè kan lọ́dọ̀ ọmọ kan, òkèlè kan lọ́dọ̀ ọmọ kejì, òkèlè kan lọ́dọ̀ ọmọ kẹta. Yóò rí pé òun mókèlè mẹ́fà lọ́dọ̀ àwọn ọmọ rẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà. Báyìí ni Rábí eléwé ní fi ń tọ́ àwọn ọmọ rẹ̀ tí sì ń bójútó ra rẹ̀ náà, táwọn ọmọ rẹ̀ fi dàgbà, tí wọ́n yàn tí wọ́n sì lọ rèé yanjú. Ẹ̀rí Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ, Èdùmàrè pàpà gbàdúrà rẹ̀, ó finú ṣoyún, ó sì lọ rèé fẹ̀yìn gbọ́mọpọ̀n, ó tọwọ́ àlàbòsùn, kò sì fi nà kiri gbígbẹ mọ́. Àmọ́ gbàrà tí Rábí aláṣọ ti bímọ rẹ̀ yìí tán, ló ti di pé ọmọ ni. Ẹ bá ń gbé e fọ́mọ kó jẹ, ẹ bá ń gbé e fọ́mọ ẹ pé ó jẹ, ẹ bá ń gbé e fún un. Àti oúnjẹ tó yẹ kóhun ó jẹ síkùn kó fi gbẹ̀mí ara rẹ̀ rò ó. Àti tọmọ wèpà, ẹ bá ń gbé e fọ́mọ ni o. Ọmọ ni ló bẹ̀rẹ̀ sí ní kígbe rẹ̀ gbàrà tó ti bímọ yìí tán. Alára wọn a máa wí fún Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ, ẹ jẹ́ mọ́ tọ́jú ara tiyín náà. Àjèrò wọn a máa wí fún Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ, ẹ jẹ́ mọ́ kíyèsí ara yín. Ọwọ́ ràngún àga ìmọ̀tẹ́ èdè wọn a máa wí fún Rábí aláṣọ lọ́jà Mọ́láṣọ o. Àmọ́ ṣe ni ó ta pẹ́ẹ́rẹ́ pé ẹ dákun ẹ jọ̀wọ́ mi o, ẹ dákun ẹ fi mí lẹ̀. Èmi mọ̀mọ́ o, mo mọ ohun ojú mi rí kí n tó bì. Ẹ jẹ́ ń ṣòwò ọmọ. Èyí tí à ń wí yìí pẹ́. Ọjọ́ kan Rábí aláṣọ ń bẹ nínú ọjà lọ́jà Mọ́láṣọ ni. Lásìkò tí à ń wí yìí, ó ti bẹ̀rẹ̀ sí ní rù, ó ti bẹ̀rẹ̀ sí ní kun eegun.
látàrí pé àti ohun tó yẹ kó fi bójú tó ra rẹ̀ lè gbo ẹ̀ àti tọmọ ní kó fọ́mọ pé ọmọ gbà ọmọ ni èyí tá à ń wòye pẹ́ láàrin ọjà Ọmọláṣọ lọ́jọ́ tá à wòye ni lọ́pálọ́pá lọ rèé gbéra bí aláṣọ àfi wípa ará abídìgbò lulẹ̀ lóòrò àwọn ará ọjà sáré sọ̀tún sósì pé káwọn ó ṣùgbà rẹ̀ ṣùgbọ́n kíní ọ̀hún ẹ̀pọ̀ òbóró mọ́ aṣọ òbọ́mọyẹmọ́ o ọmọ yẹ ti rìnrìn wò wọjà ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó ẹlẹ́ran ti túkùn ẹlẹ́mìí sì ti lọ rèé gbà á ikú ọmọ ní payítalẹ̀ ọlọ́mọ kan kú ọlọ́mọ mẹ́fà mà wáyé bẹ́ẹ̀ bá gbádùn ìtàn yìí ẹ dákun ẹ bá mi pín in kárí kó lè bá àdọ́dọ̀ àwọn ẹlòmíràn ẹ ṣeun o.